mo ti fìdí ẹgbọn Ademọla Adeleke janlẹ rí, ó tún máa ṣẹlẹ̀ lọ́dún tó ń bọ̀. Mudashiru Hisain ló sọ bẹ́ẹ̀. Aṣòfin tó ti fìgbà kan rí ṣojú àwọn èèyàn ìwọ̀ oòrùn Ọ̀ṣun nílé ìgbìmọ̀ aṣòfin àgbà l'Àbújá, Mudashiru Hisain ti kéde ìpinnu rẹ̀ láti dupò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́dún 2026. Hisain, ẹni tó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, ṣàlàyé nílùú Òṣogbo pé òun ní gbogbo àmúyẹ láti fi kojú gómìnà Ademọla Adeleke, òun sì ti gbáradì. Ọkùnrin olóṣèlú yìí sọ síwájú pé òun ní ìrírí nínú òṣèlú, bẹ́ẹ̀ ni ogunlọ́gọ̀ àwọn èèyàn nípínlẹ̀ Ọ̀ṣun wà lẹ́yìn òun láti kó wọn dé ilẹ̀ ìlérí. Hisain ní bó ṣe rọrùn fún òun láti fi ìdí olóògbé Adeleke, ẹni tó jẹ́ ẹ̀gbọ́n gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́wọ́lọ́wọ́ báyìí jẹlẹ̀ lọ́dún 2011 náà ni yóò rọrùn fún òun láti gba ipò náà lọ́wọ́ Ademọla Adeleke lọ́dún 2026. Ó ní kì bá ti sẹ́ni tí yóò mọ Ademọla Adeleke tí òun kò bá gbà láti yọ̀ǹda tíkẹ́ẹ̀tì sẹ́nítọ̀ fún Adeleke lọ́dún 2015, èyí tó ran gómìnà lọ́wọ́ nínú òṣèlú lẹ́yìn ìgbà tí ẹ̀gbọ́n rẹ̀ kú tán. Mudashiru Hisain ṣàlérí pé afẹ́fẹ́ ìdàgbàsókè tí kò lẹ́gbẹ́ yóò fẹ́ sí ìpínlẹ̀ Ọ̀ṣun tóun bá di gómìnà lọ́dún 2026.